wá tọrọ fún ẹni tó ṣe okùnfà ní débi báyìí. Masha Allah. Tó sì roko rẹ̀ dáadáa torí bí ọba roko ẹ̀ dáadáa mo ti bá wá sádùúgbò yìí rí. Abúlé Àdó. tí mo gòkè omi. Mo wá ń búra fún njọ́ náà pé Ọlọ́run ò ní í ṣe ibi ìlàwọ̀ àmọ́. Ṣùgbọ́n yá máa ríra lẹ́kọ̀ọ́. Yá máa ríra lórí ilẹ̀. Lórí ilẹ̀ lẹ́kọ̀ọ́ ni ó gbé yá máa ríra. Ọ̀rọ̀ à ń gòkè omi yìí. Ṣùgbọ́n gbà tí ó sọ̀rọ̀ ti bàbá wa Alahun yìí ó ní ẹ dákun kẹ́ ẹ bá ń débẹ̀ ní ó dùn mọ́ mi nú n ó sì lákọọ́lẹ̀ rẹ̀ kódà tí wọ́n sọ fọlọ́n pé ẹ sí oore tó jẹ́ pé ó dùn mọ́ mi ìlú ẹ̀ rí. Aláàjì ọ̀kan lọ́mọ. Aláàjì ọ̀kan lọ́mọ nù. Hussein. ó wá ní kí n mọ báwo ni mo ṣe fẹ́ wá mo tún wá ń béèrè ọ̀rọ̀ orí omi. sáà gbómi kọjá. sáà dómi kọjá ó là máa dómi kọjá. ó ní wọ́n wa ọkọ̀ tó dáa. mo wá wò títí mo ní tọ́ jẹ́ àfọ̀rọ̀ lẹ̀. ọmọ mi yìí tó ń sọ̀rọ̀ yìí náà ló wá ń sọ pé bí èèyàn mélòó ni ó wá lé èèyàn méje. àbí pé kó akẹ́ má jí o bàbá ẹ̀yin ní kẹ́ẹ̀tì kejì àwọn ọmọ yín. torí ọkọ̀ yẹn. ọba jẹ́rú èyí tá a wọ̀ ń jọ sí bá ní mọ́mọ́ yìí ó tẹ èèyàn méje. ó tọ́ ṣàánú wa. ṣàánú wa èèyàn méje bó o gbé mọ́tò wá àwọn èèyàn ọmọ ṣe fàájì nù mọ́tò kò sí iye àsìkò tá a fẹ́ lò ṣùgbọ́n gbà tá a wá ń bọ̀ lénìí wàláhì ọ̀rọ̀ tí bàbá wa ní òkòkò sọ ọ̀rọ̀ ńlá ni o. ọ̀rọ̀ ńlá ni. Allahu Akbar. wàláhì tẹ́lẹ̀. ọ̀rọ̀ ńlá ni. wá yìí pé wọ́n wá síbí lẹ́nìí wàláhì àsùnbà yìí ló ṣẹlẹ̀. wàláhì tàlà. torí pé njọ́ ti sọ pé orí omi yẹn ni. láti ń ṣe náfìlà rẹ̀. mo bọ́lọ̀ ń fẹ́ ẹ̀mí mi ò balẹ̀. Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. mo sì fẹ́ ṣe ọ̀kan lọ́mọ. àti tí ìmọ̀ bàbá kábíyèsí bí o ti tí ì dá kábíyèsí mà ó ní dandan àwọn sáfẹ́ sọdún mẹ́wàá ni mo ní kò ṣe nǹkan kan sẹ́ẹ̀ ṣùgbọ́n sáàjì àfọ̀rọ̀ ọ̀lẹ̀ mo wá ń sọ pẹ̀lú àwọn ọmọ mi pé olórí omi yìí bó o lè rò sí. Falamma jawaza qala li fatawatina qadana laqad lakina min safarina hadha nasaba. ó ní tójú ànábì Musa rí kó tó lè sọ bẹ́ẹ̀. قال الفتاه آتنا غدانا لقد لقينا من سفرنا هذا نصبا لقد لقينا من سفرنا هذا نصبا. kábíyèsí bàbá wa Alahun a tún délé sọ bàbá délé. a sọ tàbá délé. a jíṣẹ́ àdúgbò yín ń bí. a jíṣẹ́ ìlú yín ń bí. nígbà tó dé tí omi lọ́hùn nígbà gbogbo èèyàn wọlé làáfàá yìí bá wọlé lọ́kọ̀ọ́jú omi bá lọ́lẹ̀. àfáà wo nu. ẹni tó tún gbé wa bọ̀ ó ń fi sùúrù bọ̀ tẹ́lẹ̀ nígbà wa dáàyè kan ló bá kó eré bolẹ̀ mo wá ń wo omi lẹ́yìn bí omi ṣe ń dàrú mo wá ẹ sọ fún bàbá ìyá mi. lọ́kọ̀dì làkínà mi safarina hadha nasaba. lọ́kọ̀dì làkínà mi safarina hadha nasaba. ó ní tójú ànábì Musa rí kó tó máa sọ. abà kí ló dé ìrìn àjò èyí. oúnjẹ wa wá.
gbọ́ ó lápẹ̀rẹ̀ ó lápẹẹrẹ. ẹni tó ń gbé a lọ́hùn bóyá bí wọ́n bá ara wọn bá wà níbí yìí náà bá a bá ti padà dénú ọkọ̀ tá a máa kọjá lọ kọ́mọ wulẹ̀ sáré ẹni ó mọ̀ sáré àkànjú àbí kí ló dé tó bá sì fowó epo àdáwó jọ fún un. àwọn fún lówó epo. ọlọ́run wọlé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. ìlú Ìmọ̀rẹ́ ọlọ́run ní jí ó tú káláyé láyé. àmín. a máa lékún lówó. àmín. a máa lékún lọ́lá. àmín. a máa lékún lálàáfíà. àmín. a máa lékún ní dùnnú. àmín. ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fún wa. àmín. bàbá wa Alahun abẹ́ ọlọ́run abẹ́. àpẹẹrẹ ntí ẹ fi ń lélẹ̀ ẹ jẹ́ ń tẹ̀sọ́ gbólóhùn kan ẹ rí ntẹ́ ẹ ṣe fún àwọn àfáà níbí báyìí tẹ́ ẹ ní èwo lówó tí a fẹ́ máa gbà kíní kankan mọ́ mọ́ pé ẹ ní fún àwọn àfáà lówó tí ó tó ti Wàsíù. bẹ́ẹ̀ bá sì fún wọn lówó tó ti Wàsíù ẹ ṣàbòsí nù ọlọ́run ò sì fábòsí. mo ní sọ́jú bá ń lọ mẹ́. ó ti yé kábíyèsí. mo sì tún ń gbà yín níyànjú pé bí Wàsíù bá ń kọrin ẹ má jò ó ẹ̀yin kọ́ lẹ sọra yín dọdún mẹ́wàá lórí oyè wàláhì kìí sẹ́yìn ọgbọ́n yín kọ́ oògùn kan kọ́ lẹ mọ̀ débẹ̀ kéwù kò sí kéwù tẹ́ ẹ ké débẹ̀. Annabi Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà orí wàhálà ní Maka tí wàhálà dé láàrin òun pẹ̀lú àwọn kèfèrí ọlọ́ni ìwà ànábì jáde ànábì ní ń àti ajáde nílùú bàbá mi ò ní ń bó lu bàbá rẹ gbogbo lẹ nílé Ọlọ́run. ebe mi mo ní ọ jáde bí wọ́n bá hàn kèfèrí lè mọ̀ lẹ́yìn tí wọ́n bá pa ọrùn bí wọ́n bá hàn àwọn kò ní sojú rẹ mọ́ kó o lè bá wa rẹ̀sìn kèfèrí ọ jáde fún wọn. bó o bá fẹ́ wọn pa ọ́ kí n fún wọn lọ. bó o bá fẹ́ wọn pa ọ́ ànábì wa jáde ọ wá ti bẹ̀ ó kọ́kọ́ lọ sí Tọ́ìf wọ́n lẹ́ lóko ń bẹ̀ gbogbo wọn de ajá sí wàhálà ṣẹlẹ̀